Audio Jungle. Audio Jungle. Hi guys, I welcome you all to SP Media TV. Kúdírátù lórúkọ mi. Ẹ jọ̀ọ́ ìlú wo ni a wà ẹ mà? Ìtẹ́ Ẹ̀gẹ́, abúlé iṣẹ́ ibi tó ti ń ṣe ògógóró. Nǹkan tá a fi ń ṣe ògógóró, a máa ń bẹ ẹmọ ọ̀pẹ, ájò, wọ́n gbé wá sílé, àwa dà sí iná á sè. Ẹmọ ọ̀pẹ yẹn ló máa ń di ògógóró. A kọ́kọ́ ṣe lẹ́ẹ̀kan, a tún padà sí dàálẹ̀ ìkejì, a tún ṣe. A bọ́ lákọ̀ọ́kọ́, tá a bá dà á tán, a tún wá tún ṣe, a wá di àpò ṣákáṣáká. Gáàsì ẹ̀ là ń lò, ìṣe ń rú ẹ̀, omi ọ̀pẹ yẹn á wá ìsàlẹ̀, kò ní lọ sínú okùn tá a fi ń sè. A máa rú gáàsì sókè, gáàsì yẹn ló fẹ́ máa wálẹ̀, òun lò gógóró. Gáàsì yẹn là ń lò. Tí wọ́n bá ti lẹ́tọ̀ọ́ kó bọ̀ wá sílé, a bò mọ́lẹ̀ síbẹ̀ títí dijọ́ karùn-ún. A tún fẹ́ àrò kaná, a fẹ́ máa wá sè. A wá bọ̀, a kọ́kọ́ lo gáàsì àkọ́kọ́, a tún dà sí iná lẹ́lẹ́kejì, a tún sè. Ògógóró yẹn á wọ̀ ṣáfù. Eléyìí yàtọ̀ original gan leléyìí o, ó yàtọ̀ sí ti ibi àwọn ilé iṣẹ́ ńláńlá yẹn. Ó yàtọ̀ torí eléyìí wúlò fún pé bẹ́ẹ̀yàn bá fẹ́ lo àgbo bà, kó bù sí jẹ̀dí, kó bù sí, á ṣiṣẹ́ dáadáa, ọlọ́ àtọ̀ ara rẹ̀ á fẹ́rẹ̀ dáadáa. Wọ́n sì máa fi ń ṣe àgbo òtútù. Ó wà dáadáa láti ṣe àgbo òtútù. Ògógóró eléyìí original ni kò ń mẹ́nu ẹ̀yàn wú, kì í mẹ́rẹ̀kẹ́ wú, kò fa àrùn sára fún yàn, kò ṣe nǹkan kan fún yàn. Tá a bá fẹ́ tẹ́ ara yàn ò bá yá gan, tí wọ́n bá fi lo àgbo òtútù fún, á dà. Tẹ́yàn bá mọ́ pọ̀ tó bá pọ̀ jù, ó lè máa dààmú yàn. Àmọ́ tẹ́yàn bá ti mú níwọ̀nba, olú àtọ̀, á sì rojú run sùn. Tí wọ́n bá ti dé Ìláṣẹ̀ tí wọ́n bá sọ pé àwọn lọ sí Ìtẹ́ Ẹ̀gẹ́, àwọn fẹ́ lọ ra ògógóró, wọ́n á wá síbí, wọ́n á sọ pé àwọn lọ sí Ìtẹ́ Ẹ̀gẹ́ ò ná akéré náà ti fẹ́ lọ rajà o, ògógóró làwọn lọ ra o, wọ́n ríra lọ́kéré mi. Àwọn yẹn máa ń wá sọ́dọ̀ wa níbí, wọ́n á wá rà, wọ́n máa la tà, èmi náà sì máa ń gbó sọ́dọ̀, mo máa ń tà fún yàn. Àwọn èèyàn tó ń wá rà dọ́dọ̀ mi, àwọn náà tún ń gbé lọ sí ọ̀dọ̀ wọn lọ́wọ́ tó ń lọ tà.